Habib mo fi bá kí n tí mo sọ wọn pé ìyá àyàn máa ń tẹ̀lé èèyàn tán gbogbo ìyá tó máa bá tẹ̀lé tán ẹ̀rí fún àwọn òun ní serú ìyá tó bá tẹ̀lé ọmọ rẹ̀ tán yẹnyẹn ìyàwó sí òní fi ìyàwó ní òní tẹ̀lé ọmọ rẹ̀ tán. Minash shaytanir rajim. Bismillahir rahmanir rahim. A'udhu billahi. Ẹ fẹ́ mi ṣẹ́jú márùn-ún kíkà kí àyà àwọn wọ́n máa yanjú rẹ̀ ọwọ́ rẹ̀ olóyìn nǹkan ògbóni àbíbò. Allahu akbar. Ẹ dákun ẹ máa wí lọ lókun ẹ máa dákẹ́ mọ́. Rahman Haji Suleiman bàbá wa tí wọ́n kó gbogbo wa tẹ́mì sáwà bí wọ́n ti mẹ́ dẹ́yìn lónìí bàbá wa Sheikh ẹ̀dá mọ̀ fẹ́ dákọ̀ yín lọ́tọ̀ ní gbogbo ọmọ olóòkú mo ti gbogbo ìnà rẹ̀ kí n dákọ̀ wọ́n wá bá mi lọ́fíìsì ilé kí lọ́dọ̀ àbálàjẹ́ àgbà wọ́n wá ní mọ́sí á sì ọjọ́ náà wá dènà púpọ̀ lójú mi ọlọ́sì ní ó kò bàbá Imam Shafi'i al-Imam Ash-Shafi'i àní pẹ̀lú ọlọ́run ní dàrú ọlọ́jẹ́ kan ṣoṣo ọlọ́run ìyá èèyàn tó bá kú báyìí afárọ̀ṣì àwọn àfá wọ́n jẹ́ kí èèyàn mọ̀ pé nǹkan ṣe o nísàlẹ̀sàlẹ̀ afárọ̀ṣì wọ́n lọ́kàn ní àwọn àfá bí dákùn mọ́ fà nẹ́bí wọ́n fẹ́ mọ́ àwọn olóòkú mọ́ sàókù wọn kalẹ̀ wọ́n nígbà tí ìyá ti ẹkú wọ́n ní ìyá rẹ̀ kú olóòbọ́ sínú ìdàmú ayé ó ní kọ́lọ̀ wọn yọ kù ní ó ní ìyá mi pẹ̀lú bó ti kú ò tí ìrí ọmọ yìí fárakọ̀nílẹ̀ amáà ìfàyàbalẹ̀ fi mílẹ̀ máa ń so gbogbo bí tó bá lè gbogbo bí tó bá wù kọ́ máa lọ yín bẹ pẹ̀lú rẹ̀ ìyá náà ni gbogbo ẹni tó kù tábà ti yọ̀yá ta yọ bàbá tán máa ń so bọ́ bá yíwọ́ mọ́ padà ní bá parọ́ ẹ̀dá kan máa já ní o ẹ̀dá kan yà fà ẹ̀ wálẹ̀ yíwá pé ń bọ̀ wá sí ẹ má rí pé wọ́n ń sọ̀rọ̀ wọn tó bẹ̀. وأحسست بغربة في التباني níjọ́ tí ó ní ìyá mi wọ́n lọ bí sàárè ìyá rẹ̀ afánà wá dúnmẹ́ ó níjọ́ tó ti lọ náà ni iná ni fáraka ní al-aman ìyìn rẹ̀ ni àfọkàntán mọ́ ìyìn rẹ̀ ni àfọkànbalẹ̀ sí mọ́ wa ahsastu bi gurbati zaman ọ wá dàbí gbà kákíbọ́ yá gbà táwà nù rẹ̀ mọ́ wá dàjò jínú ayé gbogbo bí tí bá ń lọ mi bá wọnú ilé wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní ma pàjọ nínú ilé ni mo lè ẹni ọmọ tí ò ní ìyáláyé tó bá ṣàjẹnú agbolé yóò mọ̀ túnmọ̀ tí ń wí ìgbà wọn mọ̀ akíngbà náà ilé ibú òní ṣàjẹ tí yàgbẹ́lẹ̀ bí ìyá yẹn bá kú ìyá máa ń dàjò jínú ayé ni bàbá sí àṣìṣe fíní zahabuti afárọ̀ṣì mẹ́kẹ̀kẹ́ bàbá àṣìṣe fíní kéwú tí ń ké yẹ̀rẹ́kùn ẹgbẹ́ mi èyí tẹ̀mí wí fún lèmi jáde fún ṣe ò kìsì zahabuti ẹ̀yọ ọmọ olóòkú ẹ̀jẹ̀ ń bọ́ tàbáyì ó ní wọ ìyá mi zahabuti níbi sàárè ìyá rẹ̀ lójú ẹ̀yìn ìyá ẹgbà kí mo ti kí yín torí Ọlọ́run ẹni bá sọ pé ìyá àwọn pẹ́kọ̀ jámà kankan mi bá ń dá fún lówó ẹsà àmọ́ rẹ̀ ń bọ̀ wálẹ̀ ó ní wọ ìyá mi zahabuti ó sì lọ òfin mi kalẹ̀ wọ́n zahaba ma'aki kullu hanan gbogbo ẹni tí gbogbo tí ma ń jẹ́ kéta fún ya pé pẹ̀lẹ́ ọmọ ìkínú tó wá sí ọ wọ́n láwọn ọ̀gá rẹ̀ halẹ̀ mọ́ bí sẹ́ ọlọ́run wọlá pé mo gbà fún bàbá rẹ̀ ọlọ́run ó kú ọyọ ó níjọ́ tó ti lọ ní tí èèyàn sọ́bẹ̀ fún mi máa ìwọ̀yá mi Allah ash'uru bi rawhiki al-atara ó ní láti jọ́ tó ti lọ gbogbo gbé ma ń dùn tí ma ń já ìlàta rẹ̀ tó dùn gbogbo tó dùn lára rẹ̀ gbogbo ẹ̀ pátápátá yìí ń fìlì ẹ̀yìn rí mọ́ Allah tuzalliluni fi zihabi wa hiyabi ìwọ ìyá mi bá ń lọ tí bá ń bọ̀ lọ́mọ sọ mi káàkiri ìyá ò ní fóònù yóò máa ní ẹbá ń bèèrè kí n bolódé Allah ìyá tí ọmọ bí a ti ń tẹ fóònù yóò àtọ̀ ẹbá ń bèèrè ń bolódé bọ́lọ́pàá bá wáyàn wálé tó kọ̀ ọlọ́pàá ọ̀rẹ́ yàn lọ́wọ́ sọ wálé o ìyá ó sì máa tọ̀ sára pé kí ló ṣe ẹ̀rẹ́ fẹ́ bá ń pè é yóò wá ní ọ̀rẹ́ mi ni a ní tọ̀ ò ní sì ṣe ẹni tó sì kù táwọn wà ń ta kí ń gbà náà ọlọ́run bá lè rí ọlọ́pàá lọ́wọ́ kà mọ́ ìyá mi ìwọ nìkan náà ni tẹ̀tìbàáyìnà ni wọ́n yá mi gbogbo ìgbà ló ń tẹ̀lé mi kì wọ́n á ti dá imam ma'i wọ́n nìkan lọ ń bẹ pẹ̀lú mi gbogbo ìgbà ẹgbẹ́ ìbọn dápàá fárọ̀ṣì ẹ̀yọ́ olóòkú lẹ́jọ́ kólẹ̀ yìí ẹ ti fa típa yín ọ̀kárí tí yà yóò sì ní fọkànbalẹ̀ ọjẹ́ àwátá wà lékí àmà aláǹtá ní gbàtà kìnílẹ̀ àmù yìí ṣiṣẹ́ o mọ̀ wá lòwò níjọ́ tó yíwọ́ tó bá yíwọ́ tàbá ń pariwo ní agbolé gbogbo èèyàn ló bóhun sùn ìyá ò jí gbogbo ẹ̀yin ìyá ẹni náà ẹ tẹ̀lé ọmọ yín tẹ́yẹnyẹn báyọ̀ bá bú yín kó bú yín ìyájọ̀ bá tẹ̀lé ọmọ rẹ̀ pàfà yóò kú sójú ọ̀nà mọ́ sì sé pèlé ọmọ rẹ̀ kọ̀ sọ́mọ́ tí ò níṣẹ́ bóòtọ́ ọmọ rẹ̀ tí wùwé rí búhun náà gbà páyé ń ṣe ni ìwọ mọ́ kún wá ṣe mọ́ bí ayé bá ti ń ṣe ìwọ bá ti ń di ìwọ mọ́ tú bí a bá ń tú ìwọ mọ́ tún di
ìyá tó bí ànábì tẹ́tí bá ayé nẹ́ni àfárọ̀ sí gbogbo ìgbà ni wọ́n ìyá mi ń tẹ̀lé mi kí kò sì fi mí lẹ́ngbà kan ìyá tó bí ànábì Musa alayhi salam torí ẹ̀yà fẹ́ padà mọ́ bí mi pé kí ni ń wí ànábì Musa ẹ̀ sọ pé alayhi salam wa gbogbo ànábì Ọlọ́run ni mo wí àárín ẹ̀yà àfàmọ́ wáyé kò sí ànábì tọ́lọ̀ ń dákọ̀ nínú Kùránì tó tà ànábì Musa kọ́dà tí ó tó débi àwọn túrà ní tẹ̀lẹ̀ tẹ̀lẹ̀ yàrá wọ́n ní VIP ní Musa ṣé òkè sí lórí bẹ́ẹ̀ kìí ṣe ìyá rẹ̀ tẹ̀lé tán ni ẹ bí mi pé ebo mo ti rí kìí sọ̀rọ̀ kí n gbà náà àbí àdìsí àbọ̀dọ̀ ìfúnfa àfọ̀rọ̀ bíi a'udhu billahi minash shaytanir rajim bismillahir rahmanir rahim amirul jaysh amirul mu'minin ẹ̀dá kò mọ̀ fanẹ́lì Muhammad máa bọ̀ ẹgbẹ́ mi tó yín wà bá ṣe ká máa pín lò ọlọ́ni wà wáhánà ilá ẹgbẹ́ bá ti gbélé yìí ẹ máa káàfà tí ó kìí ẹ̀yìn lẹ́fù èmi ọkẹ̀ jẹ́ kalẹ̀ wà wáhánà ilá omi Musa ọgbẹ́ ẹgbẹ́ tó ti di sẹ́ni máa ké lọ bẹ́ẹ̀ ọ̀nà lọ́lẹ́ pọ́n àfárọ̀ sí wà wáhánà ilá omi Musa fábí ìdákun káàsì kélé ọkọ̀ kan mọ́lá ìyá ni máa ń tẹ̀lé yàn tán ìyá ànábì Musa tẹ̀lé tán yẹn ẹ wà aráyà Kùránì tó gbá tiẹ̀ nísìn bẹ́ẹ̀ bá gbọ́ lọ́kùn Musa yìí náà ni kí sòwò fi Ibrahima wà Musa ibi Ọlọ́run parí wà ànábì Ọlọ́run sínú Kùránì ń dẹ̀lẹ̀ lẹ́yìn Musa náà ló tún parí ẹ̀ lókìlẹ̀kùn ìyá rẹ̀ tẹ̀lé tán. وأوحينا إلى أم موسى ọlọ́lá aná sẹ́sì ìyá gbà ní afá yìí ẹ̀dàpẹ́ díwá sí kan mú yà yín ní tẹ gbogbo àwọn ọmọ lérí káwọn ọmọ ọba lè jẹyàn yóò padà jíwọ́ bí ọmọ kan yóò wá kú jíwọ́ yóò wá jọ ọmọ òpó ńlú fìdí àwọn náà ní gbogbo ọmọ ní ẹmọ apapọ̀ láàrin ọba àmọ́ bàjẹ́ Ọlọ́run ní ẹni tó sì bọ́ láàrẹ dé ọ̀dọ̀ rẹ̀ náà yóò gbé ọlọ́mọdé afọwara wa fakú wọ́n gbà wá bí Musa tí ẹ máa pa wọ́n ẹ máa fa àwọn obìnrin ẹ máa pa àwọn ọkùnrin wọ́n wá bí Musa ìyá rẹ̀ wọ́n gbà káàkiri bó ní ṣe Ọlọ́run wá ní wọ ìyá Ànábì Musa fàyídá kìfì àlẹ́ yìí tó bá ń bẹ̀rù lérí ọmọ rẹ̀ kọ́ má bàa kú kó sì má bàa pa fáàlì tí fíìlìyàm lọ́lẹ̀ gbèsè dáfà lọ́lẹ̀ jù sódò ẹjẹ́ dákọ̀ kí Ọlọ́run fẹ́ gbà yẹn lẹ̀ ẹni tọ́lọ̀ lóhùn ò nípa wọ́n wá ní ó lè jù sódò láti lọ́rọ̀ tiẹ̀ bí ìwọ ti lágbára má fi wí agbára Ọlọ́run yàtọ̀ sí bí ó ti lò lọ́dí ọmọ rẹ̀ gbọ́mọ rẹ̀ dání má bẹ̀rù bọ́bá ẹgbẹ̀rù bá wá ń bọ̀ kí wọ́n pa ẹ̀rù ń bà wá lọ́wọ́ pé ọmọ mi wẹ́ má pa lọ́lẹ̀ jù sódò tó bá jù sódò tán má bẹ̀rù Ọlọ́run ti ní ọmọ bẹ̀rù sọ ó pàbí òtó sì má banú jálé ní pé ọmọ mi tí mo ṣẹ̀ṣẹ̀ bí kọ̀ tí ẹ mú yan mi wò má dì wọn tó àmọ́ gbà á padà dá padà fún ọ á pàtó wá sọmọ rẹ̀ dà nẹ́bí Ọlọ́run ẹ má kí èsàbí ọmọ ìyá rẹ̀ wá tẹ̀lé tán ọ̀rọ̀ tọ́lọ̀ sọ fún ó tó àbí òtó ó yẹ kó tó pé Ọlọ́run tí ló wọ́n bá ń dá padà aburú sì ní sí àwọn fìdí àwọn náà tí ó bọ́lá rẹ̀ jẹ́ wọ́n ilé tàkọ́ alókọ́tọ̀ nínú àwọn alábẹ̀ẹ́ yẹn fún ṣẹ̀ríà ọ̀yìn tó sọnù tá a he àwọn wá he Musa àti wọ́n he àgbákò ní. ìkọ́lẹ̀ bá àbá yẹn ló bẹ̀ wọ́n ẹ̀dá fún ìkọ́lẹ̀ bí ọjọ́ bá ń jẹ́ fún. ìkanu ẹ má gbàgbé ọ̀rọ̀ tí ń sọ mo ní ìyá ni mo ṣe kí ni yọ tẹ̀lé ọmọ tán ìyá ni Musa tẹ̀lé tán yẹn ni bí ìyá yẹn ti tẹ̀lé yẹn tán lẹ́ fi lè jòkó lónìí àbí yọ tẹ̀lé yẹn tán ìjò lẹ pè ya pé mi ti ń bọ̀ lọ́nà o àfi kẹ mẹ́jẹ yọ ọmọ ni wọ́n sùn tẹ́bẹ̀ lè mọ̀ kò sóòrùn àfihàn bá fojú kàn wọ́n ẹni tí ó kìí tí ó máa kí ń gbà náà Ọlọ́run ó gbé ọ lékè ayé ẹni tó kù tí ó sàdúrà fún yàn lónìí ó gan láyé tó fẹ́ sí yàn. وقالت امرأة فرعون fuadu ummi Musa farigan ẹni Ọlọ́run ni ó fọkàn balẹ̀ síbẹ̀ náà ya Ànábì Musa ọkàn rẹ̀ òkú mẹ́ orí nǹkan kan rò mọ́ta yọ ọ̀rọ̀ Musa náà pé Ọlọ́run ló ní gbé síbẹ̀ Ọlọ́run àmàjọ mọ̀ yóò kó sọ́wọ́ lọ́wọ́ Ọlọ́run àmàjọ àti tí ń bẹ pẹ́ afárọ̀ sí. kọ́dà wọ́n fẹ́ ṣe dépò pé wọ́n fẹ́ gbé mi ìfẹ́ wọn pé ọmọ mi yìí wọ́n fẹ́ gbé yàn tá sì rí fẹ́ tú pẹ́ni tó bì ní. àwọn rọ́bà tẹ̀ náà aláàkọ́líbi bàbá ajé fi ní bí ẹ bá ṣe pa Ọlọ́run ní bí ẹ bá ṣe pa gbé ọkàn rẹ̀ gbó tá a sọ ọkàn rẹ̀ mọ́lẹ̀ ìyá tún tẹ̀lé ọmọ lọ náà ni afábí afábọ́tí ìgbọ̀nfẹ́ ló ń bẹ̀ gẹ́gẹ́ wá ní pé wàhálà dé ìyá Ànábì Mùsá kẹ́lẹ́ bá mọ̀ pé ìyá kí mo ní ẹsẹ̀ pẹ̀lú ọmọ yín tán ẹ tẹ̀lé ọmọ yín tán ìwọ nìkan náà ni ìwọ ìyá nìkan ló bí ẹgbẹ̀rún ọ̀tá yípo ọmọ òun ni wọ́n tún wá ń ṣépè ní ọmọ rẹ̀ hàn lé mọ́ tó wá ń ṣépè ọmọ fàdúrà lé ní epo tí ń hàn mí lé màwọn náà Ọlọ́run kú ní dààmú rẹ̀ yóò sì bá ń yí ọ padà sí dáadáa ìjọ tó bẹ́ẹ̀ lé níbo tí ń dààmú ọmọ dààmú wọn náà ò lè jèrè ẹ̀ mọ́nu o torí pé sọ bá ti wá fèyí òun pọ́n ọmọ rẹ fún nínú ààyè tó yẹn máa fi ń gba ọ̀tá ní kọ́ ọmọ sépèlé ọmọ àwọn ọ̀tá wọn ò níyà sí yẹn ọmọ pé ìpèyà rẹ ti rán. ìyá Ànábì Mùsá ní ọba kọ́ lè bá ìyá Ànábì Mùsá ní ní tẹ̀lé ọ̀tá ni Mùsá ọba tó sọ fún sísá Ànábì Mùsá pé kò sí torí pa rẹ lọ
فبشرت به عن جنوب ẹjọ́ tó wá náà lọ́wọ́ náà wá lè dúró kankan pé hey àbúrò mi ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bí ni ó wá fara pamọ́. وهم لا يشعرون. àwọn òsì màgbára lé wọn kan bẹ́ẹ̀ tí wọ́n lọ àwọn àfáà tíra àwọn àfótíra kan tiẹ̀ ní nígbà wọn jù sódò wọn tán àwọn méjì wá lẹ̀ mọ́bì kan báyà tìyá rẹ̀ àti sísá rẹ̀ wọ́n wá jọ wò pé hey wọ́n ti gbé o wọ́n ti gbá kó tí wọ́n ti ń bẹnu rẹ̀ wọ́n ti ṣe báyìí fún o. ìyá ànábì Mùsá tẹ̀lé tán ni. وحرمنا عليه àbábí mo fi bá kí n tí mo sọ wọn pé ìyá àyàn máa ń tẹ̀lé èèyàn tán gbogbo ìyá tó máa bá tẹ̀lé tán ẹ̀rí fún àwọn òun ní sẹ́rú ìyá tó bá tẹ̀lé ọmọ rẹ̀ tán yányán ìyàwó sí ìyàwó ni ò ní tẹ̀lé ọmọ rẹ̀ tán ìyá tí ó máa kíwọ̀ ọlọ́run ẹ dákun ìyá tó olóògùn lówó ẹ dákun bá ń kó 10,000 ìbálàjá ìbá délé nínú 10,000 naira 7,000 yóò tún yí sàárà ló kọ rẹ̀ bàbá ẹ ìgbà ẹ dákun ọmọ yín náà ni ẹlòmíì tó mọ̀ pé kìí ṣe sàárà náà fi ẹ dákun sábà ń yọnu sí àtúnwọlé lò fún un náà ọmọ yín náà ló ní bóun fún yín ní ọmọ òsì bẹ́ńsẹ́ kọmọ bà lè ráyé lò ní ẹni tí ó sọ fún yín kẹlẹ ẹni tí ó mọ lọ lè ṣe sàárà nítorí ti yín tí ó mọ bẹ ìkà lọ́wọ́ ẹ̀ wọn lè rí mọ́ yìí. bẹ́ẹ̀ bá jòkó lẹ́bẹ̀ẹ́ ti jòkó lónìí o bẹ́ẹ̀ bá wúra yín pé dàgbà ẹ padà jòkó lẹ́njọ́ kan tẹ́tù máa ọ̀kẹ́ la ilaha illallah kẹ́ni ìyá yìí wá rí sí fún mi ọ̀dà bàbá parí tán kọ́ ìgbà lọ létán ẹ lọ́ọ́ tó fásọ ìyá kó ń ká ìgbọ̀n máa tọ́ kásá sọ tó rà fún yà tí ìyá lògbó káà ní mo ra sọ ìfàlàjà wọ́n sì lògbó á wà tì ìyàwó nídìí aṣọ wa kí ni ìyá wa nídìí wọn náà nìdùnnú wọn kásá pọ́sà máa rí wa kí ni wọ́n máa dùn ẹni tí ó máa wá rí yín tí ó rori lára yín tinú rí ó dójú òun láàrí mọ́ yìí ẹni tẹ́ máa lọ tẹ́ ní mọ́tò tẹ́ gbé mọ́tò wálé tó àkọ́kọ́ tí ọkọ́ bẹ̀rẹ̀ pé èyí ṣe wò gbé mọ́tò wá ní in tí ń ṣe náà ní pẹ́sà padà síbò ọ̀bọ́mọ yìí ẹni tó ní ìyá tí ò ní ìyá mọ́ kó fi dáwọn rẹ̀ oúnjẹ kan kọ́ máa bọ̀ wá kọ́ wáyé látẹ̀kọ́ kọ́ wá dé kọ́ ní mọ́tò kọ́ wá ní mọ́tò ẹ̀ ọlọ́kọ́ sànú wa kọ́ ẹni tí ọ̀rẹ́ ní lọ́pọ̀ jù alọ́ máa lè ó ti yíwọ́ fún yọ́ máa ṣe kóhùn nìkan lòun ní mọ́tò ìyá lórí ọ̀bọ̀ mọ̀yàn lọ́wọ́ tí ó mú bí pé yóò sì máa sọ fọ́lọ́run pé ọlọ́run bí kọ́lọ́run sọ nǹkan wọn kalẹ̀ padà fọ́mọ ìyá àyàn lè yọ́ máa bọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ méjì mẹ́ta táwọn wá wọ white ìwọ́ wá lọ lè wọ́sọ̀ kan wá yóò wá pé ọ̀sẹ́yìn pé wá èyí ṣe tí wọ́n múra bí àwọn yòókù rẹ̀ ká ní àmọ́ kan múra náà àkọ́bá mú báwọn gbogbo ẹni tó kù fẹ́ rí wa ká dàbí àparò ní. ولا تطع زوجته إن أمي أحق بالإكرام أوجب الواجبات إكرام bàbá ajílẹ̀ fi ní ẹ̀dàkùn mọ́ falẹ́ Muhammad bẹ̀yìn إن أمي أحق بالإكرام díẹ̀ ìyá síbẹ̀ mo sì yàdá bàbá ajílẹ̀ fi ní ìmọ̀lẹ̀ yóò fún òṣìṣẹ́ fàárí ilẹ̀ yìí ní àbúwó mẹ́bà tí ẹ̀yìn nìkan tàfẹ́ni tí bá lóun gbé ríbọ̀ ìjìgbò yóò tó yóò kárí wọlé padà bí ìgbéni ẹ wá jókòó lẹ̀ wá ti ìgbà ká pé bọ́yá bíi pé akúnfẹ́ wíkì nìkan Ọlọ́run ní tí àwọn ọmọ yín lọ kò ní tí wọ́n lẹ́nu. Amina. àyàn ọmọ olóòkú àwọn. àfààní àwùjọ ọmọ ọwọ́ ẹni tí mo ẹni tó pọn dandan tí gbọ́dọ̀ mọ̀ sí dáadáa fún jù ẹni tó pọn dandan tí gbọ́dọ̀ mọ̀ sí náà ni kí n sàpẹ́lẹ̀ ìyá mi gbogbo bó bá ṣe ń pọ́n ìyá rẹ̀ lé sí bẹ́ẹ̀ ló sì máa ga sí ẹni tẹ́ pọ́n lé rí mọ́ yìí. Ama inna ummi ahaqqu bil ikrami ìyá mi lẹ́tọ̀ọ́ sí kí n máa pọ́n lé gbogbo gba ẹ dákun wájá béèrè lọ́wọ́ ara wa tèmi náà níbi ibo la pọ́n ìyá wa dé tán fi kú. ìyá kan sálẹ̀ sí ń jò ní tí ìpẹ́ púpọ̀ yìí wọ́n wá pé ọmọ rẹ̀ wọ́n ní ìyá rẹ̀ ń ṣe báyìí wọ́n ní ẹ́ wọ́n á dákun oògùn kan ní wọ́n ń tà 30 naira ẹ lọ́dà fún wọn lò ìyá òun wá kú ó tún wá ní ẹ lọ sí wọn. àwọn àfọwọ́ lẹ́nu báyìí pé ó rò pé wọ́n ló sì ń dún ni o ò ní mọ̀ pé tí ń dún lábẹ́rẹ́ nu. àfàníyá mi àfàní ẹwà ní sọ fún pé ìyá mi kú ó ní tí ń pa mí lẹ́kún lára ìyá mi pọ̀ hamalati ní ìsìnkìlá níjọ́ tí ìyá mi lóyún mi kò lóyún mi pẹ̀lú rọrùn ó lóyún mi dùgbẹ́ ní obè wo ni ó lóyún tí ó lè jẹ gbogbo oúnjẹ mọ́ ẹ̀yìn ìyàwó ẹ̀dáhùn wọn wà nígbà ni mo tún jẹ́ náà kọ́ lọ́fà ẹ̀bá mágbàdo náà kí n kán jẹ wò. àríbọ̀ àti ní ìlà ìyá mi tún lóyún mi tán dípò tàbí adúpẹ́ bí ìyá bá ṣe rùkalẹ̀ kí n la yóò kì wọ́n ló kú wọ́n òkú sọ̀kalẹ̀ ìyá mi tún bẹ̀rẹ̀ sẹ́ni tani ọ̀yàgbẹ́ sí yẹ́ la tàwa ló lè fọwọ́ sọ̀yà pé nígbà tó rẹ̀ ìyá mi kọ́dà wọ́n yàgbẹ́ sí mi láì ní kanra níjọ́ tí ìyájọ́ ta ń yàgbẹ́ sí ìyá wa la yóò tún wá mú mara ìyá ń jẹun lọ́wọ́ ìgbẹ́ ọmọ sí yàgbẹ́ ìyá ó gbàgbé pé gbé ọmọ ni yóò sì fìfẹ́ yóò sì máa bu òkèlè papọ̀ mọ́ gbé ọmọ papọ̀ mọ́ bẹ́ẹ̀ wọn ìyá ìyá àti òkun òkè wá wẹ̀ ọmọ kí n gbà náà no ẹ sá mọ̀ kí mo ṣe dá hospital ni afárọ̀ sí. inna ummi hiya allati khalaqatni ba'da rabbi inna ummi ọlọ́run hiya allati khalaqatni ó ní ìyá mi bọ́ bá ti yọwọ́ ọlọ́run kún bẹ́ẹ̀ tó tún jẹ́ kí n máa ráyé gbé ìrọ̀rùn ìwọ̀ ìyá mi náà ni ba'da rabbi ẹlọ́wọ́ àfàánù rẹ̀ bí ọ́ ìyá wa tí mo fẹ́ dákọ̀ wọn tẹ́ sọ fún mi alhaja wa Juwairiya Juwairiya tún máa rọ́mùlá tí ń fún masá òjò tún
ثلاث وست نسمهن مؤدب. ẹ má bọ̀ ẹ má bọ̀ ẹ dákun ẹ á mọ̀nà lákè ẹ dákun ẹ á fara gbá ni. bí ìbá ń sọ̀rọ̀ bí ti ń sọ yìí ètò tí mo ti rí ni ẹlòmí ọmọ sí wá sí ìyàwó ò níyàwó lè wá ń sọ bá ti máa bára sùn sí náà ní ọ̀nà. ìyá rí òtí bàbá ẹkún mọ́ wá nítorí ọlọ́run bàbá ajíṣe fíní. ẹ dákun ayàtọ̀ àmánà ẹ̀yin bọ̀ ẹ dákun jàmẹ́ ẹ̀yà mo fà nẹ́bí Muhammad bẹ̀ mo fi bàbá àmọ́mù léjìbò mi bẹ̀yìn ẹ bá ẹ̀yìn fọ́ọ̀mù ẹ dákun ẹgbẹ́ kẹ gbà sára ni gbogbo ẹ̀wọ̀n olóòkú afá yìí ẹ má bọ̀ bí afá ẹ̀hìn ká má dákun kú àtàlátà bí kẹrì ẹ dákun ẹ̀tẹ́wọ̀ yín báyìí ìtẹ́ ẹbẹ̀mí nánu èmi ò sì níwà sí lẹ́nu bá fà kí bá ń bẹ́ ń jòkólẹ̀ bẹ́yàn bá dáwà sí lásán yà yín ẹ̀ mọ̀ sọ̀rọ̀ mo ní bí a bá ń ṣe wà sí lọ́wọ́ fún nǹkan mẹ́ta ẹ bá wa tú ìtàgbàlagbà fi ń jẹ̀kọ́ àbí ìwé lọ́wà ẹ má yọ sí wa o ẹ gbà fà yìí dákun ẹ já kí a mọ́ ẹ̀yọ̀ kan fún gbogbo ẹ̀yin tí a fi lẹ̀ èmi mọ yìí ẹ̀ ń sáfù lọ́wọ́ ní ìyá mi jáde láyé nígbà táwọn ọ̀fọ̀ kan sí pé nígbà tá a ti parí sùúrù ká wá sí báyìí ìdàkóso afáyí pa kí ní òun